Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè. A dúpẹ́ nítorí pé a rí èní ọjọ́rú, ọjọ́ ìkẹrin nínú oṣù kẹwàá. Ògo ni fún orúkọ mímọ́ yín tí ẹ fi àánú dá wa sí o, tí ẹ fi àánú pa wá mọ́, tí ẹ fi àánú ká wa yẹ mọ́ àwọn alààyè ọkàn. Ògo ni fún orúkọ yín. Ọ̀nà tí a gbọ́ lé ní wá gbọ́ tí ọ̀tún wa wọlé, kó má gba tòsí jáde, kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbé yẹ̀wò lónìí sọ wípé àwọn àǹfààní òdodo apá kejì. Àwọn àǹfààní òdodo apá kejì. Àkọ́sórí: ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí igbe wọn. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùndógún. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùndógún. Nígbà tí àwọn bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì bákan náà, orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkeje títí dé ẹsẹ̀ ìkejìléníogún. Ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkeje títí dé ẹsẹ̀ ìkejìléníogún, tí ó kà báyìí pé: áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù Olúwa ká, ó sì gbà wọ́n. Tọ́ wò kí o sì rí pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé. Ẹ bẹ̀rù Olúwa o, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, nítorí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù Olúwa. Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Wá, ẹ̀yin ọmọ, fi etí sí mi o, èmi ó kọ́ yín ní ẹ̀rù Olúwa. Ọkùnrin wo ni ó fẹ́ ìyè, tí ó sì fẹ́ ọjọ́ púpọ̀, kí ó lè máa rí rere? Pa ahọ́n rẹ mọ́ kúrò nínú ibi, àti ètè rẹ kúrò nínú ẹ̀tàn sísọ. Lọ kúrò nínú ibi, kí o sì máa ṣe rere. Máa wá àlàáfíà, kí o sì lépa rẹ̀. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí igbe wọn. Ojú Olúwa kan sí àwọn tí ń ṣe búburú, láti ké ìrántí wọn kúrò lórí ilẹ̀. Àwọn olódodo ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n kúrò nínú iṣẹ́ wọn gbogbo. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ń ṣe oníròbìnújẹ́ ọkàn, ó sì gba ẹrú àwọn tí ń ṣe onírora ọkàn là. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn. Ó pa gbogbo egungun rẹ̀ mọ́, kò sì sí ọ̀kan tí ó ṣẹ́ nínú rẹ̀. Ibi ni yóò pa ènìyàn búburú o, àti àwọn tí ó kórìíra òdodo yóò jẹ̀bi. Olúwa rán ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀, ọkàn nínú àwọn tí ó gbẹ́kẹ̀lé kì yóò jẹ̀bi. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú, ọjọ́ kẹrin oṣù kẹwàá. Àǹfààní olódodo mìíràn pàtàkì ni pé nígbà tí ibi bá fẹ́ bá ọ, Ọlọ́run yóò mú ọ kúrò nínú ọ̀nà rẹ̀. Ọlọ́run yóò mú ibi kúrò ní ọ̀nà rẹ̀, yóò sì fi aláìgbàgbọ́ dípò rẹ̀. Èyí hàn gbangba nínú ìwé Òwe orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹjọ. Ayọ̀ olódodo kúrò nínú ìpọ́njú, ènìyàn búburú a sì fi sí ipò rẹ̀. Èyí ni a pè ní òfin ìfidípò. Nígbà tí wàhálà bá fẹ́ gbé olódodo mì, Ọlọ́run yóò dá a dúró, ó sì lè fi ààrọ̀ dípò rẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ púpọ̀ bí èyí wà nínú Bíbélì. Àwọn ènìyàn bíi ti Ṣédrákì, Méṣákì àti Àbẹ́dínígò, àwọn tí ó jù wọ́n sínú iná, àwọn ni ó kú nípò àwọn Hébérù tí Ọlọ́run gbà wọ́n nítorí ìléru ní láti jẹun. Ìwé Dáníẹ́lì orí ìkẹta. Àwọn ẹni tí ó ju Dáníẹ́lì sínú ihò kìnìún náà ni àwọn kìnìún jẹ. Ìwé Dáníẹ́lì orí ìkẹfà. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, arábìnrin kan wá bá mi fún àdúrà. Ó ní òun lá àlá pé ọkọ òun tó rin ìrìn àjò lọ́wọ́ yóò dé padà wá pẹ̀lú pọ́nsí. Mo sì bí léèrè bí ọkọ rẹ̀ bá jẹ́ àtúnbí. Ó sì wí pé bẹ́ẹ̀ ni. A gbàdúrà nípa àlá náà, ó sì lọ. Lẹ́yìn ìgbà díẹ̀, mo rí ìkéde òkú kan nínú ìwé ìròyìn. Ẹni náà sì jẹ́ orúkọ àpọ́nlé kan náà pẹ̀lú arábìnrin yìí. Ní ọjọ́ ìsinmi, mo tẹ̀lé e sínú ìjọ. Mo bí léèrè nípa ìkéde òkú náà pẹ̀lú ìwòye bóyá ọkọ rẹ̀ ni. Ó sì dáhùn wípé kì í ṣe ọkọ mi o, ṣùgbọ́n mọ̀lẹ́bí rẹ̀ kan ni ó kú. Ikú ń bọ̀ fún onígbàgbọ́. Ọlọ́run fi hàn wá kí a lè gbàdúrà. Nígbà tí a sì ṣe bẹ́ẹ̀, ó gba olódodo kúrò lọ́wọ́ ikú. Nígbà tí aláìgbàgbọ́ sì dípò rẹ̀,
kò sí ètò ìdánilójú tó dára tó gbígbé nínú ìwà mímọ́. Nígbà tí o bá gbé ìgbé ayé òdodo, ìwọ yóò la ayé já pẹ̀lú ìgboyà, pẹ̀lú ìdánilójú pé ọjọ́ ọ̀la rẹ yóò dára. Bíbélì sọ nínú ìwé Òwe orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkíní, ènìyàn búburú ń sá nígbà tí ẹnikẹ́ni kò lè, ṣùgbọ́n olódodo ní àyà bí kìnnìún. Bí o bá gbàgbọ́ pé àwọn ọlọ́pàá tó yí ọ ká, tó gbé ìbọn kiri ní aláàbò rẹ, ìwọ ní sùúrù de ìgbà tí wọ́n bá pàdé àwọn ènìyàn tó gbé ìbọn tí ó ju tiwọn lọ́wọ́ lọ. Nígbà náà ni ìwọ yóò rí pé ó dá wà ní o. Àwọn olódodo a máa láyà bí kìnnìún nítorí wọ́n mọ̀ pé Ọlọ́run wà ní ìhà wọn. Mo fẹ́ pè ọ́ níjà pé ṣe ìfarajì kan lónìí. Mo fẹ́ kí o lọ sọ́dọ̀ Ọlọ́run alágbára kí o sì sọ fún un pé o farajì fún ìgbé ayé òdodo. Kókó àdúrà: Bàbá, mo ṣe ìfarajì fún ọ láti jẹ́ mímọ́ àti aláìlábàwọ́n láti ìsinsìnyí lọ. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́ àti aláìlábàwọ́n láti ìsinsìnyí lọ ní orúkọ Jésù. Kí dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge, bí tí a fi àdàgbà ọ̀run ṣíṣí kíkà tí èyí sí nígbà tí àwọn àpàdé ní ọ̀la. Ó dàbọ̀.